Isaiah chapter 40, Ìwé Àìsáyà orí ogójì verse 28 to 31. láti ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n dé ìkọkànlélọ́gbọ̀n. Isaiah 40, 28 to 31. Àìsáyà orí ogójì ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n dé ìkọkànlélọ́gbọ̀n. Hast thou not known, hast thou not heard, that the everlasting God, the Lord, the creator of the ends of the earth, fainteth not, neither is weary? There's no searching of his understanding. Ìwọ kò wá ti mọ̀, ìwọ kò ti gbọ́ pé Ọlọ́run ayérayé, Olúwa, ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé kì í ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í sì mú, kò sí àwárí òye rẹ̀. He giveth power to the faint, and to them that have no might, he increaseth strength. Ó ń fi agbára fún aláàárẹ̀, ó sì ń fi agbára fún àwọn tí kò ní ipá. Even the youths shall faint and be weary, and the young men shall utterly fall. Àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé pàápàá, yóò sì rẹ̀ wọ́n, àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. But they that wait upon the Lord shall renew their strength. They shall mount up with wings as eagles. They shall run and not be weary, and they shall walk and not faint. Ṣùgbọ́n àwọn tí ó dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Wọ́n fi ìyẹ́ gun òkè bí idì. Wọ́n ó sáré, kì yóò sì rẹ̀ wọ́n. Wọ́n ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. There are 7 categories of motion. A rí i pé ìpele méje ìtẹ̀síwájú ló wà. 7 categories of making progress. Ìpele méje ni a rí tó jẹ́ pé ó lè jẹ́ ọ̀nà ìtẹ̀síwájú. Number 1 is total stagnation. Èkíní ni ká wà tíírí ní ojú kan. No motion at all. Tí kò sí ìtẹ̀síwájú rárá. In Mark chapter 2, verse 1 to 12. Níwèé Máàkù orí kejì ẹsẹ̀ kìíní sí kejìlá. Mark 2, verse 1 to 12. Ìwé Máàkù orí kejì ẹsẹ̀ kìíní sí kejìlá. We have the story of a man who was paralytic. A rí ìtàn arákùnrin kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ó ní àrùn ẹ̀gbà. He is paralyzed from his neck down. Ara rẹ̀ ó yarọ láti ọrùn dídé ìsàlẹ̀. He couldn't move, he couldn't do anything for himself unless he was helped. Kò sóhunkóhun tó lè ṣe fúnra ara rẹ̀, kò lè gbéra, kò lè rìn, àfi tá a bá ràn án lọ́wọ́. Somebody like that is in what we call total stagnation state. Irú ẹni bẹ́ẹ̀ ńkọ́, irú ipò tó wà nìkan là ń pè ní pé ipò ká wà lójú kan ní ti rí. Next to that is crawling. Èyí tó tẹ̀lé náà ni pé ká máa fà. In John chapter 9, verse 1 to 7. Níwèé Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ kìíní sí keje. John 9, verse 1 to 7. Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ kìíní sí keje. The Bible tells us the story of a man who was born blind. Bíbélì sọ fún wa nípa ti ìtàn arákùnrin kan tí a bí ní afọ́jú. Jesus saw him, Jésù rí i, spat on the ground, ó sì tutọ́ sílẹ̀. made some mud out of it, Ó sì ṣe amọ̀ láti pàṣẹ rẹ̀. and anointed where his eyes were supposed to be, Ó sì fi amọ̀ yìí síbi tí ó yẹ kí ojú rẹ̀ kí ó wà. and told him to go to the pool of Siloam and wash. Ó sì ní kí ó lọ sí ibi odò Ṣílómù kó lọ wẹjú rẹ̀. He washed and came back seeing. Ó sì lọ, ó fọ ojú yìí, ó sì padà, ó ríran. When a blind man had to go somewhere, when a blind man has to go somewhere, Nígbà tí afọ́jú bá máa ń lọ síbì kan láti he cannot move fast. kò lè rìn kíákíá. This blind man, one way or the other, just managed to find his way to the pool. Ṣé ni afọ́jú yìí tiraka láti wá ọ̀nà rẹ̀ lọ síbi odò yìí. Crawling means there is motion, but very slow, very limited. Kí a máa fà, kí a máa wọ́,
ó túmọ̀ sí pé ìtẹ̀síwájú wà ṣùgbọ́n ní ọ̀nà tí kò yá kánkán. The third stage is walking. Ìpele kẹta ni ká máa rìn. And walking means you are moving now. Your progress is not really hindered. It's just that you are better than the one who is crawling, but you are not doing too well either. Kí a máa rìn túbọ̀ sí pé à ń tẹ̀síwájú ṣùgbọ́n ìtẹ̀síwájú wa ò yá kánkán ṣùgbọ́n ó dára ju ti ẹni tó ń fà lọ. When we're a little child, when we want to begin to make motion, we start by crawling. Nígbà tí a bá gbé ọmọdé tí a bá bẹ̀rẹ̀ sí ìtẹ̀síwájú nípa rírìn yóò bẹ̀rẹ̀ pẹ̀lú wíwọ́ fífà. And then later on we come on to walking. Nígbà náà lọmọ náà yóò ti gbé sísẹ́ mìíràn pé kó dìde dúró láti máa rìn. Majority of people are in this level of motion. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà ní ìpele tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí nípa títẹ̀síwájú. They move, but very, very slowly. Wọ́n tẹ̀síwájú ṣùgbọ́n ní ọ̀nà tí kò yá kánkán. They go from month to month, just managing to exist. Ṣé ni wọ́n ti oṣù kan dénú oṣù mìíràn tí wọ́n tiraka láti ṣàlè wà láàyè. For those of you who are listening to me tonight who are in that category, things are about to change for the better. Amen. Fún irú ẹ̀yin ẹgbẹ́ bẹ́ẹ̀ tí ẹ wà nínú ipò yìí tí ẹ sì ń tẹ́tí wa ní àṣálẹ́ yìí, à ń sọ fún yín pé láìpẹ́ jọjọ òun yóò yí padà fún yín. The next stage is leaping. Ìpele tó tẹ̀lé ni pé káfò sókè. When you leap, it means a short outburst of energy. You go up, but then you come down. Tábà fò sókè túmọ̀ sí pé agbára kan wà nínú wa tó gbé wa sọ sókè ṣùgbọ́n láìpẹ́ tá a tún padà sísàlẹ̀. It's like that of a businessman who gets a contract maybe once in 3 years. Èyí dàbí irú ẹni náà tó ń ṣiṣẹ́ okòwò tó jẹ́ pé iṣẹ́ okòwò rẹ̀ yóò rí kan gbà lẹ́ẹ̀kan láàrin ọdún mẹ́ta. In Acts chapter 3, verse 1 to 8. Nínú ìwé Ìṣe àwọn Apostoli orí kẹta ẹsẹ̀ kìíní sí kẹjọ. Acts 3, verse 1 to 8. Ìṣe àwọn Apostoli orí kẹta ẹsẹ̀ kìíní sí kẹjọ. The Bible tells us of the lame man that was healed. Ìwé sọ fún nípa ti Áárónì tí ó rí ìwòsàn gbà. He started by walking. Ó bẹ̀rẹ̀ nípa rírìn. And then he moved on to leaping. Ó sì tẹ̀síwájú nípa fífò sókè. Leaping, even though it's just short upward motion and then coming down, is still far better than just ordinary walking. Fífò sókè yìí ó lè jẹ́ wípé ó fò sókè ẹsẹ̀ rẹ̀ kó kúrò ní ilẹ̀ fún ìpele kan ni ṣùgbọ́n ó sì dára ju ẹni tó rìn lásán lọ. I know at least somebody here today who will go home leaping for joy. Amen. Mọ̀ pé ẹnìkan wà ní lónìí tó yẹ pé yóò fi ibi èyí sílẹ̀ lọ yóò máa fò sókè fún ayọ̀. Oh, thank you, Lord. Olúwa ẹ ṣé o. We haven't even started. The Lord said there's someone here tonight. Olúwa ẹnìkan wà ní àṣálẹ́ yìí. He said the cloud that is covering your vision is being removed. Amen. Olúwa ní ìkúùkù èyí tí ó ń bojú ìríran rẹ ni a ti mú kúrò. Thank you, Father. Bàbá ẹ ṣé o. The Lord said there's a man here today. Olúwa ní àkùrẹ́ kan wà ní lónìí. He said your potency is being restored. Amen. Olúwa ní nǹkan ọmọkùnrin rẹ ó ti gba agbára láti máa ṣiṣẹ́. It looks as if God is going to do all the work by himself. The Lord said there's someone here tonight. Olúwa ní ẹnìkan wà ní àṣálẹ́ yìí. He said you are afraid that you may lose your miracle. Ó ní ẹ̀rù ń bà ọ́ wípé bóyá o lè sọ iṣẹ́ ìyanu rẹ nù. He asked me to tell you this one will be permanent. Amen. Olúwa ní kí n sọ fún ọ pé iṣẹ́ ìyanu ti eléyìí kan yóò jẹ́ bántalẹ́. Now stage number 5 in motion Ìpele karùn-ún nínú ìtẹ̀síwájú. is running. Òun náà ní ká máa sáré. Now running means you are making steady, speedy progress. Sísáré túbọ̀ sí pé
òun tẹ̀síwájú ní ọ̀nà tí ó jẹ́ sísẹ̀ntẹ̀lé tó sì ń ya kankan. In Genesis 26, Ìwé Genesis orí kẹrìndínlọ́gbọ̀n. verse 12 to 14. Ẹsẹ̀ kejìlá sí ìkẹrìnlá. Genesis 26, Genesis orí kẹrìndínlọ́gbọ̀n. verse 12 to 14. Ẹsẹ̀ kejìlá sí ìkẹrìnlá. Bible tells us the story of Isaac, Bíbélì sọ fún wa nípa ti ìtàn Ísákì. who sowed in the land of Gerar. Ẹni náà tí ó fúrúgbìn ní ilẹ̀ Gẹ́rà. And that year he reaped 100-fold returns. Ní ọdún náà gan ni ó kórè ọgọgọ́rọ̀rún. And the Lord blessed him. Ọlọ́run bùkún. And the Bible says the man waxed great Bíbélì sọ pé ọkùnrin náà sì di ẹni ńlá. and grew Ó sì dàgbàsókè. and moved forward Ó tẹ̀síwájú. until he became very great. Ó sì di ńlá jọjọ. That's an example of running. Èyí ni àpẹẹrẹ tó ń sáré. Steady progress, Èyí tó tẹ̀síwájú ní bó ṣe yẹ. speedy progress, Tí eré rẹ̀ ń tẹ̀síwájú. continuous progress. Tí ó sì ṣe decision tẹ̀lé. And I'm prophesying to someone here today, Mo sì ń sọ tẹ́lẹ̀ sí ẹnìkan ní lónìí. beginning from now, Láti àkókò yìí lọ. your business will begin to run. Amen. Iṣẹ́ okòwò rẹ yóò bẹ̀rẹ̀ sí sáré. Your ministry will begin to run. Amen. Iṣẹ́ ìránṣẹ́ rẹ yóò bẹ̀rẹ̀ sí sáré. In every sphere of your life, there will be steady progress. Amen. Ní gbogbo ọ̀nà ayé rẹ pátápátá ni a ó máa rí ìtẹ̀síwájú tó dára. And then next to running is flying. Èyí tó tẹ̀lé sísáré òun náà ní káfò. When we talk about flying, we're talking about very fast and totally unhindered motion. Nígbà tó bá ń sọ̀rọ̀ nípa fífò yìí, à ń sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú tó yára gan tí kò sì ní ohunkóhun tó ń di lọ́wọ́. The journey from here to Abuja by road Ìrìn àjò lórí ilẹ̀ láti ìhín yìí dé Àbújá if you are to run tí a bá máa sáré for a very strong man, fún ẹni tí ó lágbára gan will take you at least 2 days. yóò gbà ọ́ ní bí ọjọ́ méjì. But when you fly, Ṣùgbọ́n nígbà tó bá fò, it takes less than 1 hour. a kò tó wákàtí kan rárá. Those of you who are already running, Ó yẹ yín wọn ní tí ẹ ti ń sáré. before tomorrow morning, Kí ó tó di òwúrọ̀ ọ̀la. you'll be flying. Amen. Ẹ ó ti bẹ̀rẹ̀ sí fò. We have several examples here A ní ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ ní eléyìí. that maybe 1 or 2 will do. Ṣùgbọ́n bóyá méjì tàbí ẹyọkan tàbí méjì yóò tó. In 1 Samuel chapter 16. Inú ìwé Sámúẹ́lì kìíní orí kẹrìndínlógún. Oh, thank you, Father. Bàbá ẹ ṣé o. The Almighty God said there's someone here today. Olúwa náà lágbára sọ pé ẹnìkan wà ní àṣálẹ́ yìí. He said, I will put your enemies to sleep until you escape. Amen. Olúwa ní òun ó fò orúkú àwọn ọ̀tá rẹ títí òun fi yọ lọ. Oh, Lord. The Lord asked me to tell someone. Olúwa ní kí n sọ fún ẹnìkan. He said, before the end of this month, Ó ní kí oṣù tó parí. the storm will be over. Amen. The storm will be over. Ìjì á ti dópin. Ìjì á ti dópin. Oh my. The Lord said there's someone here tonight. Olúwa ní ẹnìkan wà níhìn. He said some powerful people are about to take a decision concerning you. Ó ní àwọn alágbára kan fẹ́ ṣe àìpinnu kan ní ìgbà tirẹ̀. He asked me to tell you not to worry, Ó ní kí n sọ fún ọ pé kó má ṣe bìkítà o. that He is the God of all flesh. Pé òun ni Olúwa gbogbo ẹran ara. Now, I said in 1 Samuel chapter 16, Mo ní Sámúẹ́lì kìíní orí kẹrìndínlógún. from verse 11 to 13, Láti ẹsẹ̀ kọkànlá dé kẹtàlá. the Almighty God tells us the story of David. Ọlọ́run alágbára sọ ìtàn ti Dáfídì fún wa. Daddy says there are some people here, you need spare parts. Olúwa ní àṣálẹ́ yìí àwọn ẹ̀yà ara tó gbòógì kan yóò bẹ̀rẹ̀ sí. Àwọn kan nílò ẹ̀yà ara.
Àwọn kan nílò ẹ̀yà ara tí ó dára. Some need new eyes. Àwọn kan nílò ojú tuntun. Some need new brains. Àwọn kan nílò ọpọlọ tuntun. Some need new wombs. Àwọn kan nílò ilé ọmọ tuntun. The Lord asked me to tell you, just lift up your hands Olúwa ní kí n sọ fún ọ pé kó nawọ́ rẹ sókè. and receive your own Bí o sì gba now. tìrẹ báyìí. Just say, Lord, I thank you. Pé Olúwa pé mo dúpẹ́ lọ́wọ́ I rẹ. thank you for my new spare part. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀yà ara tuntun náà. Go ahead, tell him you are Ẹ grateful. bá sọ báyìí. Because we are going to testify very, very Nítorí pé soon. láìpẹ́ jọjọ ẹ ó jẹ́rìí. New eyes, Ojú tuntun, new brains, ọpọlọ tuntun, new wombs, ilé ọmọ tuntun, new legs, ẹsẹ̀ tuntun, new hands, ọwọ́ tuntun, new lungs, ẹ̀dọ̀fóró tuntun, new livers, ẹ̀dọ̀ tuntun, new kidneys, kíndìnrín tuntun, new spare parts. àwọn ẹ̀yà ara tuntun. Let me hear somebody shout Kí hallelujah. gbẹ́kẹ̀lé kankan kí hallelujah. So in 1 Samuel chapter 16, Níwèé Samuel orí kẹrìndínlógún, verse 11 to 13, ẹsẹ̀ kọkànlá dé kẹtàlá, we see the story of David. a rí ìtàn Dáfídì níbẹ̀. He woke up in the morning a shepherd boy. Ó jí ní òwúrọ̀ gẹ́gẹ́ bí ọmọ darandaran. Before the evening, he was a king. Kí ó tó di àṣálẹ́, ó ti dọba. Now that's flying. Èyí ni fífò, That's speedy progress, èyí ni ìtẹ̀síwájú tí ó yá kankan lórí eré. far, far beyond ordinary running. Èyí tí ó tó ga jùlọ ju kí ká máa sáré nìkan. Tell your neighbor, from now on, I will fly. Sọ pé tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé dádì láti àkókò yìí lọ, mo bẹ̀rẹ̀ sí fò. Say it as if you really mean it. Sọ bí ẹni tí ó mọ nǹkan tó ń sọ. But then there is a stage 7. Ìpele keje wá wà. You see, when the bird flies, Nígbà tí ẹyẹ bá ń fò, he spends his own energy to fly. ṣe ló ń lo agbára tirẹ̀ láti fò. Stage 7 is to be carried in a plane and then fly. Ìkeje ni pé ká gbé ọ nínú ọkọ̀ bàálù láti gbé ọ fò. In that case, you make no effort, you just sit down and you keep flying. Nínú ìpele yìí nǹkan kò sí ipá kankan tó ní láti sà níbẹ̀. O ní agbára kan láti lò. Ṣe ni ó kàn jókòó tí ó sì máa fò lọ. Those who have traveled by the plane will tell you, Àwọn wọn ni tí wọ́n ti rìn pẹ̀lú ọkọ̀ bàálù yóò sọ fún ọ. no sweating, Kò sí gbà ńlágún. you sit down, Wàá jókòó, you are eating, wàá jẹun, you are drinking, wàá mu. before you know it, you have arrived. Ní kí o tó mọ̀ ọ́, o ti débi tó ń lọ. There's somebody here today Ẹnìkan wà níyì lónìí. that the Almighty God will carry on eagle's wing Amen. Tí Ọlọ́run alágbára yóò gbé ní apá ìyẹ́ ẹyẹ idì. and without any effort on your side, Wípé láì làkàkà kankan nípasẹ̀ tirẹ̀ He will take you to your goal. yóò gbé ọ débi gbèdéke ayé rẹ. He has done it before Ó ti ṣe é rí in Exodus 19, ní Ẹ́kísódù orí kọkàndínlógún verse 3 to 4. ẹsẹ̀ kẹta àti ìkẹrin. Exodus 19, Ẹ́kísódù orí kọkàndínlógún verse 3 to 4. ẹsẹ̀ kẹta àti ìkẹrin. When he brought the children of Israel out of bondage, Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú ìgbèkùn, he carried them on eagle's wings. ṣe ló gbé wọn ní apá ìyẹ́ ẹyẹ idì. All their efforts would not have freed them from Pharaoh. Gbogbo ìlàkàkà wọn, ìṣàpọ̀ wọn, ìbámu ti lè dín kankan ṣe láti dá wọn ní ìdè kúrò lọ́wọ́ Fáráò. But God intervened. Ṣùgbọ́n Ọlọ́run dá sí i. And because God intervened, Nítorí pé Ọlọ́run sì dá sí i yìí nǹkan. they were able not just to leave bondage, Kì í ṣe pé wọ́n ní àǹfààní láti fi ìgbèkùn sílẹ̀. God placed them where the enemy could no longer touch them. Ọlọ́run gbé wọn sí ibi tí ọwọ́ ọ̀tá ò ti lè tẹ̀ wọ́n. In the name that's above every other Ní name, orúkọ nìtọ́jú gbogbo orúkọ lọ. that level Ìpele nì. where the enemy will never again be able to touch you, Èyí tí àwọn ọ̀tá ò ti lè fọwọ́ kàn ọ́ mọ́. God will take you there tonight. Amen. Ọlọ́run yóò gbé ọ débẹ̀ ní àṣálẹ́ yìí. That level Ìpele nì. where you will no longer need to beg for anything. Tí a ó dé tí a ò ní máa
bẹ̀bẹ̀ fún ohunkóhun mọ́. the Almighty God will take you there. Amen. Ọlọ́run lágbára yóò gbé ọ débẹ̀. Thank you, Father. Bàbá ẹ ṣé o. I want to say amen to this one before I tell you. Mo fẹ́ ṣe àmì sí eléyìí kí n tó sọ fún yín. My daddy said there's someone here tonight. Dádì mi ní ẹnìkan wà ní àṣálẹ́ yìí. He said you will not need medical attention for a long, long time. Amen. Bàbá ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ò ní nílò láti yálé oníṣègùn. Now, when the bird is flying, Nígbà tí ẹyẹ bá ń fò, if he's carrying his food or anything with it, tó bá ń gbé oúnjẹ tàbí ohunkóhun pẹ̀lú ara rẹ̀, he has to carry that along. ó ní láti gbé pẹ̀lú ara rẹ̀ máa lọ. But when you are flying a plane, Ṣùgbọ́n nígbà tó bá ń fò nínú ọkọ̀ bàálù, the plane that is carrying you is also carrying your load. ṣé ni ó jẹ́ wípé bàálù tó ń gbé ọ ní nǹkan ló ń gbé ẹrù rẹ̀ náà bákan náà. And when you read Isaiah chapter 53, Tàbá ka ìwé Àìsáyà orí kẹtàléní àádọ́ta, verses 4 and 5, ẹsẹ̀ kẹrin àti ìkarùn-ún. Isaiah 53 verses 4 and 5, Àìsáyà orí kẹtàléní àádọ́ta ẹsẹ̀ kẹrin àti ìkarùn-ún. it tells you that the Almighty God is not only able to carry you, he's able to carry your burdens too. Ó sọ níbẹ̀ pàtó wípé kì í ṣe pé Ọlọ́run yóò gbé ọ nìkan, ṣùgbọ́n yóò tún gbé gbogbo àjàgà ayé rẹ pẹ̀lú rẹ. I can assure somebody here tonight, Mò ń fi dá ẹnìkan ní iná lójú ní àṣálẹ́ yìí. because you came, Nítorí pé o wà níhìn yìí, all your burdens gbogbo àjàgà ayé rẹ, gbogbo ẹrù rẹ, shall be carried by the Almighty Ọlọ́run God. alágbára yóò gbé wọn fún ọ. Oh my. I want to say amen to this one also before I Mo fẹ́ tell ṣe you. àmì sí eléyìí náà kí n tó tún sọ fún yín. The Lord said there's someone here tonight. Olúwa ní ẹnìkan wà ní àṣálẹ́ yìí. He said, I have a surprise package for you. Amen. Olúwa ní mo ní ẹ̀bùn ìyàlẹ́nu kan fún ọ. That will daze you. Èyí tí yóò ṣe ọ ní jì. A surprise package so big Èyí tí ó jẹ́ ohun tó tóbi, ẹ̀bùn tó tóbi. that long after you get it, you will still think you are dreaming. Amen. Tó fi jẹ́ wípé ní ìgbà pípẹ́ tó o bá ti gbà á sì máa ṣe ọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé òun lálàá ni. Now, very briefly, Ní kúkúrú, we need to understand that a bird flies with two wings. a ní láti òye rẹ̀ láti yé wa wípé ẹyẹ máa ń fò pẹ̀lú apá méjì. When a bird has only one wing, it can't fly. Tí ẹyẹ bá ní apá kan ṣoṣo, kò lè fò. You need the two wings of the eagle to fly. Ṣe ló nílò apá méjì ti ẹyẹ ìdì láti fò. And this is where I want to spend a few minutes so that we will understand fully what the Almighty God wants to do for us. Níbí gan ni wọ́n ti lo ìṣẹ́jú mélòó kan kó bá lè yé wa ní kedere ohun tí Ọlọ́run fẹ́ ṣe fún wa. When you read 1 Corinthians chapter 1, Tàbá ka Kọ́ríńtì kìíní orí kìíní. if you read it from verse 22 Tí a bá kà á láti ẹsẹ̀ ìkejìléní-ogún to verse 24, dé ìkẹrìnléní-ogún. 1 Corinthians chapter 1 verses 22, 23 and 24. Kọ́ríńtì kìíní orí kìíní ẹsẹ̀ ìkejìlélógún dé ìkẹrìnléní-ogún. It tells you about the two wings that you need if you want to continue to enjoy this wonderful flight. Ó sọ fún wa nípa ti apá ìyẹ́ méjì náà tí a nílò tí a bá máa gbádùn ìfífò yìí. He said the Jews require a sign. Ó ní àwọn ará Júù nǹkan wọ́n ń béèrè fún àmì, iṣẹ́ àmì. The Greeks seek after wisdom. Ṣùgbọ́n àwọn Gíríkì wọ́n ń wá ọgbọ́n. The Jews, they want miracles, signs, wonders. Àwọn Júù wọ́n fẹ́ iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu. The Greeks, wisdom.
ṣùgbọ́n àwọn gíríkì ọgbọ́n. But then he said, you need both, ṣùgbọ́n wọ́n sọ wípé méjèèjì la nílò. and both are to be found in Jesus. méjèèjì yìí nǹkan la sì lè rí nínú Jésù Kristi. He said, Jesus, the wisdom of God ó ní Jésù ní ọgbọ́n Ọlọ́run. and the power of God. òun náà sì ní agbára Ọlọ́run. The power gives the miracles. agbára yìí ni ó ń fún ní iṣẹ́ ìyanu. The wisdom gives the other wing. ṣe ni ọgbọ́n sì fún ní apá kejì. We are very used to signs and wonders. ní gbogbo apátápátá láti mọ̀ nípa ti iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. In the Redeemed Christian Church of God, we see it every day. ní inú ìjọ ìràpadà ti Ọlọ́run yìí ojoojúmọ́ la máa rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. You've had testimonies tonight. a ti gbọ́ àwọn ẹ̀rí ní àṣálẹ́ yìí. You've heard of the sister who was paralyzed, agbọ́n nípa ti arábìnrin náà tí àrùn rọpárọsẹ̀ kọlù. who said to the husband, just get me a picture of daddy. ó tó sọ fún ọkọ rẹ̀ yìí pé ṣáà fún mi ní àwòrán ti dádì. Got the picture and became whole immediately. tí ó gba àwòrán yìí tí iṣẹ́ ìyanu rẹ̀ sì dé. Daddy has nothing to do with that. àdádì ò ní kankan láti ṣe pẹ̀lú eléyìí. I didn't know what was happening. àwọn àdádì ọmọ ohunkóhun tó ń ṣẹlẹ̀. That's a sign. That's a miracle. iṣẹ́ ìyanu lélẹ́yìí. You've heard of someone who took an handkerchief that we blessed agbọ́n nípa ti ẹnìkan tí ó mú aṣọ ìnùjú tí bàbá gbàdúrà sí. to her son that the doctor said, there's nothing more we can do for this kidney fellow. fún tí ọ̀dọ̀ ọmọ rẹ̀ tó jẹ́ pé àwọn dókítà sọ wípé kò sóhun tá a lè ṣe fún ọmọ yìí mọ́ nípa ti wàhálà kíndìnrín rẹ̀. And he got a brand new kidney. tí Ọlọ́run sì fún un ní kíndìnrín tuntun ọ̀tún. That's a sign. iṣẹ́ ìyanu lélẹ́yìí. You've heard about the man whose wife kidney failed, liver failed, wife was in a coma. agbọ́nipata arákùnrin yìí tó jẹ́rìí wípé ìyàwó òun lẹ́yìn ikú ti bàbá àti ti ẹ̀gbọ́n rẹ̀ tí kíndìnrín ìyàwó tún pa tí ó mú aṣọ ìnùjú tí bàbá gbàdúrà sí. To her son that the doctor said, there's nothing more we can do for this kidney fellow. fún tí ọ̀dọ̀ ọmọ rẹ̀ tó jẹ́ pé àwọn dókítà sọ wípé kò sóhun tá a lè ṣe fún ọmọ yìí mọ́ nípa ti wàhálà kíndìnrín rẹ̀. And he got a brand new kidney. tí Ọlọ́run sì fún un ní kíndìnrín tuntun ọ̀tún. That's a sign. iṣẹ́ ìyanu lélẹ́yìí. You've heard about the man whose wife kidney failed, liver failed, wife was in a coma. agbọ́nipata arákùnrin yìí tó jẹ́rìí wípé ìyàwó òun lẹ́yìn ikú ti bàbá àti ti ẹ̀gbọ́n rẹ̀ tí kíndìnrín ìyàwó tún pa tó kọṣẹ́lẹ̀ tí ẹ̀dọ̀ rẹ̀ kọṣẹ́lẹ̀. Took an handkerchief to her. tó mú iṣẹ́ aṣọ ìnùjú lọ sọ́dọ̀ rẹ̀. And she walked out of the hospital with brand new kidneys, brand new liver. That's a sign. nígbà tí ìyanu sì ṣẹlẹ̀ nǹkan ó jáde kó ní ilé ìwòsàn pẹ̀lú kíndìnrín tuntun àti ẹ̀dọ̀ tuntun. And iṣẹ́ àmì ni. every miracle you need, every sign from God, you will get it tonight in Jesus' name. Amen. gbogbo iṣẹ́ ìyanu gbogbo iṣẹ́ àmì tí o nílò látọ̀dọ̀ Ọlọ́run ó rí gbà ní àṣálẹ́ ìdí orúkọ Jésù. The area where many of us are deficient is in the area of wisdom. apá ibi tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣe aláìní tó òun náà ní ibi ọgbọ́n yìí. We want benefits without responsibilities. à ń fẹ́ àwọn àǹfààní láì ní ojú iṣẹ́. Your bird cannot fly with one wing. kò ṣeé ṣe fún ẹyẹ rẹ láti fò pẹ̀lú apá kan. Isaiah chapter 1 verse 19. ìwé àìsáyà orí kìíní ẹsẹ̀ kọkàndínlógún. Isaiah 1 verse 19 ìwé àìsáyà orí kìíní ẹsẹ̀ kọkàndínlógún. says, if you are willing and obedient, ó ní tí ẹ bá máa gbọ́ràn tètè ẹ bá fẹ́ tẹ bá sì máa gbọ́ràn. you will eat the good of the ẹ ó land. jẹ ire ilẹ̀ náà. The good of the land is available. ire ilẹ̀ náà wà ní àrọ́wọ́tò. It's your own benefit. ó jẹ́ àǹfààní rẹ. Your responsibility is you must be willing and obedient. ojúṣe tirẹ̀ ni wípé kí o fẹ́ kí o sì gbọ́ràn. When we go through the scriptures, nígbà tá a bá wọnú bíbélì we'll see responsibilities and benefits balancing out. a ó rí wípé àǹfààní àti ojúṣe yìí ni Ọlọ́run máa ń kó papọ̀ tí tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Some of us want the power of God. ọ̀pọ̀lọpọ̀ á fi agbára Ọlọ́run.
Acts chapter 1 verse 8. ìwé iṣẹ́ àwọn apostoli orí kìíní ẹsẹ̀ ìkẹjọ. Acts 1 verse 8. iṣẹ́ àwọn apostoli orí kìíní ẹsẹ̀ ìkẹjọ. He said you will receive power ó ní orí agbára gba. provided you are willing to evangelize. a ní orí wípé o ti ṣetán o ti pinnu láti máa jèrè ọkàn. You will receive power and be my witness. ó rí agbára gbà ó sì wá jẹ́ ẹlẹ́rìí mi. Some of us want anointing. ọ̀pọ̀lọpọ̀ à ń fẹ́ ìfàmọ́ròyàn. We want to be able to just wave our hands and the blind will begin to see. à ń fẹ́ kí a lè ju ọwọ́ wa kí afọ́jú kó bẹ̀ sí ríran. We hear some testimonies that shake us and we say, we want anointing too. a gbọ́ àwọn ẹ̀rí kan tí yóò mì wá tá a sọ pé èmi náà fẹ́ ṣẹ́ ìyá mò ń fẹ́ ìfàmọ́ròyàn. We just had an Holy Ghost night in Dublin before we came for the convention. àṣẹ ni àwọn bàbá ṣe ìparí ẹsẹ̀ mímọ́ ti Dublin ní Ireland wọ́n tó máa bọ̀ fún àjọ̀dún yìí. And one of the testimonies that got everybody jumping and clapping ọ̀kan náà àwọn ẹ̀rí tí ó mú gbogbo àwọn èèyàn máa fò sókè tó sì ń yọ̀. was that of a woman. òun náà ní ti arábìnrin kan. She's been barren for a very long time ó ti yàgàn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. and had had the testimony of people ó sì ti gbọ́ àwọn ẹ̀rí àwọn kan. who said they were barren and they sat on the chair we sat on. àgbẹ̀ ó gbọ́ wípé nígbà táwọn ó yàgàn nígbà táwọn bàbá lọ fún akíní ètò kan wọ́n ní àǹfààní láti jókòó lórí àga tó ń ti dìde. And then they became pregnant. Ọlọ́run sì fún wọn ní ọmọ tiwọn. So one day, ní ọjọ́ kan when we finished a program, nígbà tá a parí ẹ̀sìn everybody was rushing to go and sit on the chair. gbogbo àwọn èèyàn náà sáré láti lọ jókòó sórí àga yìí. And then one man took the chair away. ọkùnrin alágbára kan gbé àga náà gbé kúrò mẹ́ẹ̀. The woman was sad, ìbànújẹ́ bá arábìnrin yìí. but then she had a brainwave. ṣùgbọ́n ọpọlọ rẹ̀ bẹ̀ sí ṣiṣẹ́. And so the pulpit is there. pé ibi tá a ti wàásù wà níbẹ̀. He was at the pulpit. pé bàbá dúró síbi ìwàásù pé pákó tá a fi wàásù. So he went to the pulpit. She went to the pulpit ó lọ síbi pákó yìí. and began to rub her stomach against the pulpit. ó bẹ̀ sí fi ara rẹ̀ nú ibi ìwàásù. That month she became pregnant. lóṣù náà ló lóyún. And when she was testifying, nígbà tó ń jẹ́rìí yìí. she showed us 3 children, 2 boys and a girl. Amen. ìbẹ́ta ló gbé dání ọmọkùnrin méjì àtọmọbìnrin kan. As we were rejoicing, bí a ṣe ń yọ̀ yìí. I looked at the eyes of some of my pastors mo wá wojú àwọn lára àwọn olùṣọ́àgùtàn mi. and I could read what was going on in their mind. mo sì lè rí ohun tó ń ṣẹlẹ̀ nínú ọkàn wọn. God, give us that kind of anointing. wípé Ọlọ́run fún mi fún àwa náà nírú ìfàmìíràn bíi eléyìí. How many of you want that kind of anointing? èmi ń fẹ́ o ṣé ìwọ náà ń fẹ́ rú rẹ̀ bí? May you receive it tonight in Jesus' name. Amen. ẹ rí ìgbà ní àṣálẹ̀ ní orúkọ Jésù. But it is conditional. ṣùgbọ́n ó ní gbèdéke. Hebrews chapter 1 verse 9. ìwé Hébérù orí kìíní ẹsẹ̀ kẹsàn-án. Hebrews 1 verse 9. Hébérù orí kìíní ẹsẹ̀ kẹsàn-án. He said, because you love ó torí righteousness pé o fẹ́ràn òdodo. and you hate iniquity, ó sì kórìíra ẹ̀ṣẹ̀. that's why God, your God, has anointed you with the oil of gladness above your fellows. ìdí rèé tí Ọlọ́run àní Ọlọ́run rẹ ṣe fi ìfẹ̀mìíràn kò hàn ní orí ju àwọn ẹgbẹ́ rẹ lọ. You want anointing? òun fẹ́ ìfẹ̀mìíràn. You must balance it with holiness. o gbọ́dọ̀ gbé e kalẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ìwà mímọ́. Anointing without holiness ìfẹ̀mìíràn láìsí ìwà mímọ́. is like a machine gun in the hand of a madman. ṣe ló dàbí ìgbà tí a gbé ìbọn jagunjagun lé wèrè lọ́wọ́. Samson had anointing, Samsoni ní ìfẹ̀mìíràn but he lacked holiness. ṣùgbọ́n kò ní ìwà mímọ́. It destroyed him. ó pa ara rẹ̀. The blessing that will destroy you, you will never get it in Jesus' name. Amen. ìbùkún nìyí tí ó ṣekú pa ọ́ ò ní rí ìgbà ní orúkọ Jésù. Some people want victory, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣẹ́gun but they don't want to pay the price. ṣùgbọ́n wọ́n kọ̀ wọn ò fẹ́ san ìdíyelé rẹ̀. Victory is available. ìṣẹ́gun wà ní àrọ́wọ́tó. The Almighty God wants you to be victorious. Ọlọ́run alágbára fẹ́ kí o ṣẹ́gun. But if you read James chapter 4, tàbákàwé Jákọ́bù orí kẹrin verse 7, ẹsẹ̀ keje. James 4 verse 7, ìwé Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ keje. the Bible said it clearly. Bíbélì sọ ní pàtó If you want victory over Satan, pé tí o bá ń fẹ́ ìṣẹ́gun lórí Sátánì, you must first of all submit to God. o gbọ́dọ̀ kọ́kọ́
yọ̀ǹda ayé rẹ fún Olúwa. Submission must go hand in hand with victory. Ìfaradì ìranisílẹ̀ ìyọ̀ǹda ara ẹni fún Ọlọ́run ó lọ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ pẹ̀lú ìṣẹ́gun. Submit yourself therefore unto God. Yọ̀ǹda tẹríba níwájú Ọlọ́run. Then resist the devil and he will flee from you. Ìgbà náà lẹ́ ó dojúkọ Sátánì tí ó sì sá fún ọ. Some of us don't want to submit to authority. Ọ̀pọ̀lọpọ̀ wa ò fẹ́ tẹríba fún àwọn aláṣẹ. And yet we want to command the devil and expect him to move. Síbẹ̀síbẹ̀ a fẹ́ pàṣẹ fún Sátánì pé kí a sì fẹ́ kó ṣìdí. No, it's not going to happen. Kò ní ṣẹlẹ̀. Because a bird does not fly with one wing. Nítorí pé ẹyẹ ìfi apá kan fò. Submission must come hand in hand with victory. Ṣé ni ìtẹríba gbọ́dọ̀ wà ní ẹ̀gbẹ́ ìṣẹ́gun láti ṣiṣẹ́ papọ̀? Many of us want breakthrough. Ọ̀pọ̀lọpọ̀ là ń fẹ́ àlùyọ. But we know Malachi chapter 3 verse 10. A sì mọ Málákì orí kẹta ẹsẹ̀ kẹwàá. Malachi chapter 3 verse 10. Málákì orí kẹta ẹsẹ̀ kẹwàá. He said, you want a breakthrough? Pé òun fẹ́ àlùyọ. He said, you have to bring all the tithes to my house. Ó ní ẹn gbogbo ìdámẹ́wàá sínú ilé mi. We don't want to tithe, Ó fẹ́ san ìdámẹ́wàá. but we want God to open the windows of heaven Síbẹ̀ à ń fẹ́ kí Ọlọ́run kọ́kọ́ sílẹ̀ fèrèsé ọ̀run. and bring in just one breakthrough. Wípé kí ó sì mú àlùyọ kan wá. It's not going to Kò happen ní ṣẹlẹ̀. because a bird does not fly with one wing. Nítorí pé ẹyẹ ìfi apá kan fò. You meet the conditions of God, He will meet the. Kí apá kejì òun náà yóò ṣe fún ọ. Promotion must walk hand in hand with diligence. Ṣé ni ìgbéga máa ń ṣiṣẹ́ pẹ̀lú ìṣeṣẹ́kára? Proverbs chapter 22, Ìwé òwe orí kejìléníogún. thank you, Father. Bàbá ẹ ṣé o. The Lord said there's someone here tonight. Ṣùgbọ́n lẹ́nìkan wà ní àṣálẹ́ yìí. He said, I will replace your entire digestive system. Amen. Olúwa ní ohun gbogbo tó ń ṣiṣẹ́ lórí oúnjẹ nínú rẹ lòun ó yí padà ló ń fọ ní ọ̀tún rẹ̀. Thank you, Lord. Olúwa ẹ ṣé o. The Lord said there is someone here tonight. Olúwa lẹ́nìkan wà ní àṣálẹ́ yìí. He said, what people are saying now is that the son of your family is set. Ó ní ohun tí gbogbo àwọn èèyàn sọ báyìí ni pé oòrùn ti ìdílé rẹ ti wọ̀. The Lord asked me to tell you, Olúwa ní kí n sọ fún ọ. as the sun is rising tomorrow morning, Ǹjẹ́ bí oòrùn bá ṣe ń yọ ní òwúrọ̀ ọ̀la? the son of your family will rise again. Amen. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni oòrùn ti ìdílé rẹ yóò yọ lẹ́ẹ̀kan sí i. All right. I will soon get out of the way. The Lord said there's someone here tonight. Olúwa lẹ́nìkan wà ní àṣálẹ́ yìí. He said you will understand when I say this. Ó ní yóò yí ọ nígbà tí n bá sọ ọ́. He said the flow stopped because you drifted away from him. Ó ní ìṣàn ti bẹ́ẹ̀dì ìbùkún rẹ̀ kọ́ ó dẹ́kun nítorí pé ó yà bàrà kò ní ọ̀nà rẹ̀. He asked me to tell you, Ó ní kí n sọ fún ọ. because you have decided to return to him, Wípé torí pé o ti pinnu láti padà sọ́dọ̀ rẹ̀. the flow will begin again. Amen. Odò ìbùkún yìí yóò bẹ̀rẹ̀ sí jọ̀ lẹ́ẹ̀kan sí i. Oh my. I want to say amen to this again Fẹ́ before I ṣe tell àmì sí you. eléyìí kí n tó sọ ọ́ jáde. The Lord said there's someone here tonight. Olúwa lẹ́nìkan wà ní àṣálẹ́ yìí. He said, I assure you, Mo ní mo fi dá ọ lójú from now on, láti àkókò yìí lọ. you will enjoy my peace. Amen. Olúwa ní yóò máa gbádùn àlàáfíà òun. The Lord said there's someone here tonight. Olúwa lẹ́nìkan wà ní àṣálẹ́ yìí. He said, at long last, Pé ní ìgbẹ̀yìngbẹ̀yìn the spring that is in you pé orísun omi tó wà nínú rẹ̀ ni. will begin to produce a big river. Amen. Yóò ṣàn, yóò sì di odò ńlá. Now, I was saying that promotion will go hand in hand with diligence. À ń sọ wípé ìgbéga yóò máa lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ pẹ̀lú iṣẹ́ àṣekára. Proverbs 22 verse 29. Ìwé òwe orí kejìléníogún ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Seest thou a man Yeah. diligent in his business? A ti rí ọkùnrin náà tí ó ń ṣiṣẹ́ kára níbi iṣẹ́ rẹ̀.
He will stand before kings yóò ní ìdúró níwájú àwọn ọba and not before me men. kì í ṣe níwájú àwọn èèyàn yẹpẹrẹ. Many of us want to prosper. ọ̀pọ̀lọpọ̀ wa ló fẹ́ ṣàṣeyọrí. We want to become great, a fẹ́ di ńlá but we don't want to work. ṣùgbọ́n a ò fẹ́ ṣiṣẹ́. It's not going to happen. kò ní rí bẹ́ẹ̀. God is not a magician. ọlọ́run kì í ṣe alálùpàídà. He's a miracle worker. oníṣẹ́ ìyanu ni. He's a rewarder of those who are diligent. ó ní ẹni tí í ṣẹ̀san fún àwọn tí ó bá ń ṣiṣẹ́ àṣekára. Hebrews 11 verse 6. ìwé Hébérù orí kọkànlá ẹsẹ̀ kẹfà. Hebrews 11 verse 6. Hébérù orí kọkànlá ẹsẹ̀ kẹfà. God is a rewarder of those who diligently seek him. olúwa wa ní olùṣẹ̀san tí ó bá farabalẹ̀ wá. You want to make first class, but you don't want to study. o fẹ́ gbé àṣeyọrí nínú ẹ̀kọ́ rẹ ṣùgbọ́n o fẹ́ kàwé. It's not going to kò happen. ní ṣẹlẹ̀. You must learn to work hard. o gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń ṣiṣẹ́ àṣekára. Let me assure somebody here tonight. ẹ jẹ́ kí n fi dánìkan lójú ní ìní àṣálẹ́ yìí. You are the one delaying the blessing that God has for you ìwọ lẹni náà tí ó mú kí ìbùkún ọlọ́run lórí ayé rẹ kí ó pẹ́. because you are too lazy. nítorí pé o ti yọ̀lẹ̀. And the Almighty God wants you to wake up. ọlọ́run sì fẹ́ pé kí o jí dìde. If you wake up tó o now bá jí ìdè and báyìí. decide that from now on you begin to work o hard, sì pinnu pé láti àkókò lọ ó máa ṣe àṣekára. by the time we come again next year, nígbà tá a bá máa wá ní ọdún tó ń bọ̀. you will know that the God we serve is the Almighty. ó mọ̀ dájú pé ọlọ́run tí à ń sìn òun náà ni ọlọ́run alágbára. He opened a door for you ó ṣí ilẹ̀kùn kan fún ọ. and he expects you to finish that assignment within 1 month. ó sì ń retí wípé láàrin oṣù kan kó o ti parí iṣẹ́ yìí. You are still on it for 1 year. ó sì wà lórí iṣẹ́ kan náà yìí ní odidi ọdún kan. How is he going to give you another? báwo ni ó ṣe máa ṣílẹ̀kùn mìíràn fún ọ. And yet there are doors bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ lẹ̀kùn wà that the Almighty God wants to open. tí ọlọ́run alágbára fẹ́ ṣí. I gave someone an assignment. àwọn bàbá fún ẹnìkan ní iṣẹ́ kan láti ṣe. Get me a little fish pond. yẹ ṣáàṣe odò ẹja kékeré kan fún mi. And they've been on it now for 8 months. wọ́n ti wà lórí rẹ̀ báyìí gẹ́gẹ́ bí oṣù mẹ́jọ. And I went to them one day. I said, "Well, I know you will finish within 1 year." àwọn bàbá lọ bá wọn jọ́ kan sọ pé láàrin ọdún kan ó dá mi lójú pé ẹ ó parí rẹ̀. No, sir, we will finish within 9 months. pé bàbá bẹ́ẹ̀ kọ́ oṣù mẹ́sàn-án ló máa gbà wá à ó parí rẹ̀. The work of 2 weeks. iṣẹ́ ọ̀sẹ̀ méjì. How many of you want to reach the top? mélòó ni ọ̀la fẹ́ dókè. How many of you will stop being lazy? mélòó ni a ó dẹ́kun ní yíyọ̀lẹ̀. Jesus Christ said, jésù kristi sọ wípé "My Father walketh hitherto and I walk." ó ní títí dé yìí ni bàbá mi ń ṣiṣẹ́ èmi náà sì ń ṣiṣẹ́. The Almighty God is still working till now. ọlọ́run alágbára sì ń ṣiṣẹ́ tí di àkókò yìí. So what excuse are you going to give for not working? irú àwáwí wo ló fẹ́ fi sílẹ̀ nítorí fún àìṣiṣẹ́. Anyone ẹnikẹ́ni who is going to become an excellent person, tí yóò dé jẹ́ ẹni tí yóò dára dé góńgó. someone who will excel, ẹni tí yóò dára dé góńgó. according to 1 Corinthians chapter 9, gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú kọ́ríntì kìíní ẹsẹ̀ orí kẹsàn-án from verse 24 to 27. láti ẹsẹ̀ kẹrìnléníogún dé kẹtàdínlọ́gbọ̀n. 1 Corinthians 9, 24 to 27. kọ́ríntì kìíní orí kẹsàn-án ẹsẹ̀ kẹrìnlélógún dé kẹtàdínlọ́gbọ̀n. Anyone who is going to excel must be self-disciplined. ẹnikẹ́ni tó bá máa tayọ ó gbọ́dọ̀ lè kó ara rẹ̀ ní ìjánu. You must keep your body under. ó gbọ́dọ̀ lè fi ara rẹ̀ sí abẹ́ ìṣàkóso. If you are going to excel, you must be tí o self-disciplined. bá máa tayọ ó gbọ́dọ̀ lè kó ara rẹ̀ ní ìjánu. Don't let us deceive ourselves. ẹ má jẹ́ ká tọra wa jẹ. Greatness is available. ìsọdi ńlá ó wà ní àrọ́wọ́tò. There is plenty of room at the top. ọ̀pọ̀lọpọ̀ yàrá ló wà lókè. The problem is, are you willing to do the work that will qualify you for the top? wàhálà tó wà nílẹ̀ ní pé ìjẹ́ òṣètò láti ṣe iṣẹ́ náà èyí tí yóò mú ọ ayẹ fún àwọn yàrá tó wà lókè. I'm sure some of you will say, "Daddy, what's happening tonight?" ọ̀pọ̀lọpọ̀ yóò lè máa sọ pé bàbá kí ló ń ṣẹlẹ̀ ní àṣálẹ́ yìí.
I will tell you what is happening. wọ́n sọ fún yín ohun tó ń ṣẹlẹ̀. Tonight is going to mark a new beginning for somebody. Amen. Àṣálẹ̀ yìí yóò jẹ́ àṣálẹ̀ ìbẹ̀rẹ̀ ọ̀tun fún ẹnìkan. God has given me a little glimpse to the future. Ọlọ́run ti fi fìrí ohun tí yóò ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú hàn mí. He's about to raise up some great people. Ọlọ́run ti pinnu láti gbé àwọn èèyàn ńláńlá kan dìde. And I want you to be one of them. Mo sì fẹ́ kí o jẹ́ ẹ̀kan nínú wọn. How many of you want to be great? Mélòó la fẹ́ di ńlá? Are you really ready to be great? Ǹjẹ́ o ṣe tán? O ti pinnu láti di ńlá bí? Nobody else will tell you the truth if I don't tell you. Kò sẹ́lòmíràn tí yóò sọ òtítọ́ fún yín tí ì bá sọ fún yín. I don't want to be popular. Mi ò fẹ́ jẹ́ ní tí lókìkí. So if you don't like me anymore, it doesn't matter. Tí o bá fẹ́ràn bàbá mọ́, kò dín túmọ̀. But you must reach the top. Ṣùgbọ́n o gbọ́dọ̀ dókè ṣáá ni. I say you must reach the O top. gbọ́dọ̀ dókè ṣáá ni. I say you must reach the top. Amen. O gbọ́dọ̀ I say dókè wait ṣáá ni. one more time. You must reach the top. Amen. À ń sọ lẹ́ẹ̀kan sí pé o gbọ́dọ̀ dókè ṣáá ni. Anyone who wants to be preeminent, Ẹnikẹ́ni tí ó bá fẹ́ dé òkè tó fẹ́ tayọ. anyone who wants to mount with wings as eagles, Ẹnikẹ́ni tí ó fẹ́ fìyẹ́ fò gẹ́gẹ́ bí ẹyẹ idì. cannot be lazy. Kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ìmẹ́lẹ́. Isaiah chapter 40 verse 31. Ìwé Àìsáyà orí ogójì ẹsẹ̀ kọkànléníọgbọ̀n. Isaiah 40, 31. Àìsáyà orí ogójì ẹsẹ̀ kọkànléníọgbọ̀n. Say it is they that wait upon the Lord Ó ní àwọn wọn tó bá dúró de Olúwa. that shall renew their strength. Àwọn ní sọ agbára wọn di ọ̀tun. They are the one who will mount with wings as eagles. Àwọn sì ní ẹni náà tí yóò máa fi ìyẹ́ fò gẹ́gẹ́ bí idì. I told you the highest level of motion. Mo The highest level of motion ń sọ fún yín pé ibi tó ga jùlọ nípa ti ìtẹ̀síwájú. is to be carried Òun on náà the ni pé flight. kí a gbé wa nínú bàálù. The one who will carry you on the flight is Jesus Christ. Ẹni náà tí yóò gbé yín nínú fífò yìí òun náà ni Jésù Kristi. He said in John 15 verse 5, Ó sọ fún wa nínú ìwé Yohane orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ karùn-ún. he said, without me you can do nothing. Ó ní láìsí òun kò sóhun tí a lè ṣe. If I don't carry you, you won't get there. Tóun ò bá gbé wa a ò lè débẹ̀. In Philippians 4:13, Ní ìwé Fílípì orí kẹta ẹsẹ̀ kẹtàlá. Philippians 4 Ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kẹtàlá. verse 13, Ẹsẹ̀ kẹtàlá. he said, I can do all things Ó ní mo lè ṣe ohun gbogbo through Christ, nípasẹ̀ Kristi. which strengthens Ẹni tí me. fi agbára kún ni. The aircraft that will carry you to Ọkọ̀ bàálù tí yóò gbé ọ yìí. the is Christ. Òun náà ni Jésù. He will be the one who will be doing the work, Òun ni ẹni náà tí yóò máa ṣe iṣẹ́ náà. but he expects you to do only one thing. Ṣùgbọ́n ó ń fẹ́ kí a ṣe nǹkan kan ṣoṣo. Wait on him. Pé kí a dúró de Olúwa. We don't want to pray, A kì í fẹ́ gbàdúrà. and we want miracles. A sì ń fẹ́ iṣẹ́ ìyanu. We want signs and wonders. À ń fẹ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. It's not going to happen. Kò ní ṣẹlẹ̀. You pray for 5 minutes, Ó gbàdúrà ìṣẹ́jú márùn-ún. and you think that's enough. Ó ló ti tó gẹ́. God is not your house boy. Ọlọ́run kì í ṣe ọmọ ọ̀dọ̀ rẹ̀. He is the King of kings. Ó ní ọba àwọn ọba. He is the Lord of lords. Olúwa àwọn olúwa. You must learn to wait on him. O gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń dúró dé. I remember one occasion. Mo rántí ìgbà kan. The president said he wanted to see me, not the present one. Ààrẹ sọ pé àwọn fẹ́ rí àwọn bàbá jíjẹ tó wà bẹ̀ báyìí. And he gave me an appointment for 11. Wọ́n fún àwọn bàbá ní àkókò fún aago mọ́kànlá. I arrived at 10. Wọ́n débẹ̀ ní aago mẹ́wàá. He didn't see me until 1. Wọ́n ò jọjú sí àwọn bàbá títí aago kan. Suppose I'm the one, and he saw me at 1 because I threatened to leave. Wọ́n sì yọjú sí wọn ní aago kan torí pé àwọn bàbá dáàdì wa sọ pé àwọn máa lọ. I got up, I told the secretary,
wọ́n dìde wọ́n sọ fún akọ̀wé rẹ̀. Tell Mr. President, Sọ fún ààrẹ o. I've been here for 3 hours. Mo ti jókòó fún wákàtí mẹ́ta. There are sick people waiting for me. Àpọ̀lọpọ̀ àwọn aláìsàn ló ń dúró dè mí. I'm going. Mo ń lọ. Now, I could only say that because I wasn't the one needing his help. Mo lè sọ eléyìí nítorí pé kì í ṣe èmi ni mo nílò ìrànlọ́wọ́ rẹ̀. It was the one who needed my help at that time. Ààrẹ ẹlẹ́ni náà tó nílò ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn bàbá. If I'm the one who needed his help, Tó bá jẹ́ pé èmi ni mo nílò ìrànlọ́wọ́ ni. even if he saw me by 9 p.m., I will wait. Bó bá lè jẹ́ pé aago mẹ́sàn-án alẹ́ ló tó yọjú sí mi nǹkan wọ́n jókòó ni. How many of you know that the Almighty God is greater than any president? Mélòó ni wàá la mọ̀ wípé Ọlọ́run lágbára ga ju gbogbo àwọn ààrẹ lọ. One miracle from him and that's all. Iṣẹ́ ìyanu kan péré látọ̀dọ̀ rẹ̀ ó ti parí. But you don't want to wait on him. You don't want to pray. Ṣùgbọ́n a ò fẹ́ dúró dé, a ò fẹ́ gbàdúrà. You pray for 2 minutes and you think that's enough. Ó gbàdúrà ìṣẹ́jú méjì ó rò kó ti tó gẹ́. I've told you the story before. A ti sọ ọ̀tọ̀ yìí fún yín rí. We had a convention. A ṣe àjọ̀dún. I finished everything. Àwọn bàbá parí gbogbo. Got home very tired. Wọ́n délé ó ti rẹ̀ wọ́n. Told my wife, Wọ́n sọ fún àwọn màmá. I don't want to be disturbed. Kò sí ìyọlẹ́nu kankan. I want to rest. Mo fẹ́ sinmi. I was so tired. Ó rẹ̀ mí dáadáa. I got on the bed Mo sì bọ́ sórí ibùsùn. and I was almost fast asleep immediately. Ní lẹ́gán, oorun ti gbé mi lọ. As soon as I left Gẹ́gẹ́ tí for my room, tí mo wọnú yàrá lọ. a woman came from the north, Arábìnrin kan ti àríwá wá. asked my children, Ó bèrè lọ́wọ́ àwọn ọmọ. is Papa in? Ǹjẹ́ àwọn dádì wà níbí? And since they can't lie, they said yes. Nítorí pé àwọn ò lè parọ́, wọn ní bẹ́ẹ̀ ni, wọ́n wà nílé. But he says he's not seen anybody. Wọ́n sọ wípé àwọn ò rí ẹnikẹ́ni o. The woman said, is he in? Arábìnrin tún béèrè pé jẹ́ wọ́n wà nílé bí? They said he's in. Wọ́n ló wà nílé. She said, fine. Wọ́n ní ó ti dára. I will sit down here Pé lẹ́nu ọ̀nà yìí ni ó jókòó sí. until he comes out. Títí yóò fi jáde. They said to her, Wọ́n sọ fún un pé he's not coming out today. pé lẹ́nìí kọ́ ni yóò jáde, kò ní jáde The lónìí. woman said, Arábìnrin náà sọ wípé who said today? ta ló sọ pé lónìí? I said, is he in? Nǹkan tí mo béèrè ní pé ṣé wọ́n wà nílé? Is in. Pé ó wà nílé sá. Ah, Ó that's ti dá all. ọjọ́ mélòó tí ìbá gbà mí. They told my wife, Wọ́n wá sọ fún àwọn màmá. they gave her food, Wọ́n fún arábìnrin lóúnjẹ. thinking that after that she would go. Pé lẹ́yìn oúnjẹ pé bóyá yóò máa lọ. She sat down there. Ó jẹun tó fìdí pagbá síbẹ̀ ni. Finally, my wife came. Lẹ́yìn àwọn màmá yọjú sí. I said, I know you are tired, Pé dádì, mo mọ̀ pé ó rẹ̀ yín o. but you better add this to your tiredness. Ẹ bá fi eléyìí kún rírẹ̀ tó rẹ̀ yìí. Because this woman said she's not going Pé anywhere. arábìnrin sọ pé kò síbi tó ń lọ o. I had to come out in my pajamas Pẹ̀lú aṣọ ìwọ̀sùn ni mo jáde to come and attend to her. láti wá bá a sọ̀rọ̀. God is not on a journey. Ọlọ́run rìnrìn àjò. But how many of you are ready to dig in and say, Lord, I am not moving until you solve my problem? Ṣùgbọ́n mélòó nínú wa la ṣetán láti dúró ti rí wípé Olúwa kò síbi tí mò ń lọ àyàfi tó bá báyìí ní mi pàdé. Because time is gone. Nítorí pé àkókò ti lọ. We will not do what we have been doing since Monday. A ò ní ṣe ohun tá a ti ṣe látọjọ́ Monday. I'm not going to ask you to pray for 1 hour. A ò ní sọ fún yín pé kẹ́ gbàdúrà wákàtí kan. But at least 20 minutes. Ní kékeré, ogún ìṣẹ́jú. You're going to stand on your feet. Ó dúró lórí ẹsẹ̀ rẹ̀. Nobody's going to stop you. Kò sẹ́nikẹ́ni tí yóò dá o dúró. If you like, you can sleep. It's up to you. Ó wù ọ́ lè bá ọrùn. If you like, if it's more convenient for you, you can sit down. Bó bá ti jẹ́ kó rọ̀ ọ́ lọ́rùn, o lè jókòó. If you want, you can kneel. Ó wù ọ́ lè kúnlẹ̀. But for the next 20 minutes, Ṣùgbọ́n fún ogún ìṣẹ́jú, you're going to lift your voice to the Almighty God ó rẹ̀ sókè sí ọ̀dọ̀ Ọlọ́run alágbára. and say, Father, Pé bàbá, I am going to stay with you wọ́n dúró tì ọ́ until títí my joy is full. ayọ̀ mi yóò fi kún. Come on, open your mouth now, begin to cry to the Almighty God. Ó bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. And then begin to tell him all the things that you want him to do for Bẹ̀rẹ̀ you. sí sọ fún àwọn nǹkan wọ̀nyí tí o fẹ́ kí Ọlọ́run tí ó ṣe fún ọ. I'm giving you only 20 minutes. Ogún ìṣẹ́jú péré ni mo fún ọ.
Because there are other things we want to do. nítorí pé àpọ̀lọpọ̀ nǹkan mìíràn wà sẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹyẹ ìdì. I'm tired of crawling. ó ti sú mi kí n máa fa. I don't even want to walk. mi ò fẹ́ rìn rárá. Running is not even good enough for me. eré sísá kan ò tẹ́ mi lọ́rùn. Even flying is not good enough. fífò gan pàápàá ò I tẹ́ mi want you lọ́rùn. to carry me on eagle's mo wing. fẹ́ kó o gbé mi ní apá I ẹyẹ want to ìdì. fly above every mountain. mo fẹ́ fò kọjá gbogbo àwọn òkè. Lord, I am here tonight. olúwa mo wà ní àṣálẹ́ yìí. The next 20 minutes is you and I, oh Lord. láàrin ìṣẹ́jú ogún ìṣẹ́jú tó kù bá èmi àti ẹ̀yin ọlọ́run ni. Open your mouth and cry to ẹ̀ka him. ni yẹ kẹ́ ẹ bá ọlọ́run sọ̀rọ̀. Pray to him. gbàdúrà sí If i. you are talking to your friends, tí o bá bá ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀. you can talk for 2 hours without checking the time. ó lè sọ̀rọ̀ wákàtí méjì láì wo ojú aago. Talk to the Lord bá ọlọ́run now. sọ̀rọ̀ báyìí. Open your mouth. bá ọlọ́run sọ̀rọ̀. Speak to him. bá a sọ̀rọ̀. Lord, this problem, ó gbọ́dọ̀ ní àṣeyọrí ní àṣálẹ́ yìí. the problem of my business must be solved tonight. wàhálà tó dojú kọ okòwò mi gbọ́dọ̀ dópin ní The àṣálẹ́ yìí. problem of sickness in my body must go tonight. wàhálà tí àìsàn náà gbọ́ ara mi gbọ́dọ̀ dópin ní àṣálẹ́ yìí. The problem of failure must end in my life gbogbo wàhálà tonight. ìkùnà gbọ́dọ̀ dópin ní àṣálẹ́ yìí olúwa. For how long will I crawl? ìgbà pípẹ́ wo ni wọ́n fi máa fa. You are the Almighty ẹ̀yin ọlọ́run God. alágbára. I'm hearing testimonies mò ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn of ẹ̀rí. mighty things that you are doing. àwọn ńlá ńlá jàǹkànjàǹkàn tí ẹ̀yin ọlọ́run You have to do my own ẹni now. láti ṣe tèmi báyìí olúwa. Talk to the Almighty God. Jesus' mighty name we have prayed. Amen. God will answer you tonight. Amen. Olúwa yóò dá yín lóhùn ní àṣálẹ́ yìí. He will open the windows of heaven to you tonight. Amen. Olúwa yóò ṣí fèrèsé ọ̀run sílẹ̀ fún ọ ní àṣálẹ́ yìí. That which you have been asking for all these years, Ohun wọn nìdí ẹ ti ń béèrè ní gbogbo ọdún wọ̀nyí wá. you will receive it tonight in Jesus' name. Amen. Ẹ̀rí wọn gbà ní àṣálẹ́ ní orúkọ Jésù. And your testimonies shall be great. Amen. Àwọn ẹ̀rí yín yóò sì ga. So shall it be. Bẹ́ẹ̀ ni yóò rí. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ Jésù ni a ti gbàdúrà. I want you to remain in an attitude of worship. A sì fẹ́ kí ẹ wà ní ipò ìjọsìn síbẹ̀. You may sit down for a moment as I explain the next thing we're about to do. A lè jókòó fún ìṣẹ́jú mélòó kan gẹ́gẹ́ bí a ṣe ń ṣàlàyé ohun tí ó kàn. I've just told you that a bird needs 2 wings to fly. A ṣe sọ fún wa ní pé ẹyẹ nílò apá méjì láti fò. I want to encourage you to get out 2 handkerchiefs if you have them. If you don't have 2, you will have to use your hand as the other one. A fẹ́ kí ẹ mú aṣọ ìlú méjì jáde tí ẹ bá ní wọn tí ẹ bá sì ní wọn. Ó lo aṣọ ìlú kan àti ọwọ́ rẹ gẹ́gẹ́ bí kejì. If your friend has more than 2, borrow one. Tí ọ̀rẹ́ rẹ bá ní ju méjì lọ, tọrọ ọ̀kan lọ́wọ́ rẹ̀. The pastor who gave a testimony earlier on Olùṣọ́ àgùntàn tó jẹ́rìí ká tó bẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ sí. told you what happened. Ó sọ fún yín ohun tó ṣẹlẹ̀. Happened to be in on the day he came. Ẹjọ́ tó wá ó rìnrìn àjò lọ. I happened to be in when he came. Àwọn bàbá wa wà nílé ní ọjọ́ tó wá. My son came to meet me in the room. I said, there's a pastor weeping outside. Ọmọ àwọn bàbá wa bá wọn nú yàrá wípé olùṣọ́ àgùntàn tó wà ń ta o tó ń sọkún. I said, that must be serious. So I came down. Bàbá wa sọ pé ilé ìgbọ́dọ̀ jẹ́ tó ga, wọ́n á sọ̀kalẹ̀. By the time I arrived, Nígbà tí wọ́n dọ́dọ̀ rẹ̀, he has gone. ó ti lọ. But he left an handkerchief behind Ṣùgbọ́n ó wá fi aṣọ ìlú kan sílẹ̀. and left his phone number. Ó sì fi nọ́mbà fóònù rẹ̀ sí. So I asked them to phone him, let him come back. Wọ́n á sì sọ pé kán pè é kó máa padà bọ̀.
He came back. ó padà wá. You could see a man who was terribly worried. a ó rí lójú rẹ̀ wípé ọkùnrin yìí nǹkan ó ti ní ìkòrúurú ọkàn. I prayed over the handkerchief bàbá gbàdúrà sí àwọn aṣọ dúdú yìí. and I told him under the unction of the Holy Spirit, wọ́n sì sọ fún un nípasẹ̀ ti agbára ẹ̀mí mímọ́ your wife that the doctor said has no hope pé ìyàwó rẹ̀ táwọn dókítà sọ pé kò sí ìrètí fún. will walk back home on her own. ṣe ni yóò fi ẹsẹ̀ ara rẹ̀ rìn padà sílé. You heard the testimony. ẹ gbọ́ ẹ̀rí náà. God gave her a brand new kidney, gave her a brand new liver. ọlọ́run fún un ní kíndìnrín tuntun àti ẹ̀dọ̀ tuntun. The Almighty God wants to anoint the handkerchiefs you are about to raise forward. ṣe ni ọlọ́run lágbára fẹ́ fi ìgbẹ̀rúró yan àwọn aṣọ òdùtú ẹ pé kó dání. And He's going to use it to perform so many miracles, you yourself will be amazed. Amen. ọlọ́run yóò sì lu aṣọ yìí láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu tí ẹ pé yóò ṣe kàyéfì fún wa. I have two flags here that àwọn bàbá wa ní àsíá méjì níhìn. He has instructed me to wave to you tonight. tí ọlọ́run sọ fún wa pé kó ń ju àsíá yìí sí wa ní àṣálẹ́ yìí. While I wave them, nígbà tí wọ́n bá ń ju àsíá yìí. you will wave your own handkerchiefs. ẹ̀yin náà yóò máa ju aṣọ òdùdú yìí bákan náà. When I wave the flags, not now. kì í ṣe báyìí o nígbà tó bá ti ju àsíá náà ìwọ náà yóò bẹ̀rẹ̀ sí ju aṣọ òdùdú rẹ. And as you are waving your handkerchiefs, jẹ́ bí o bá ṣe ń ju aṣọ òdùdú yìí. you're going to prophesy. ó bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀. You're going to say from tonight, ó máa sọ pé láti àṣálẹ́ yìí lọ. I fly over every mountain, mò ń fò kọjá gbogbo orí àwọn òkè. every mountain of sickness, òkè àìsàn. every mountain of poverty, òkè òṣì. every mountain of failure, òkè tí ìjákulẹ̀. every mountain of barrenness, gbogbo òkè tí ìyàgàn. every mountain of sorrow. gbogbo òkè ìbànújẹ́. So stand on your feet now. báyìí wá dìde lórí ẹsẹ̀ rẹ̀. As soon as I begin to wave, gẹ́gẹ́ bí wọ́n bá ṣe ń ju àsíá yìí. you just keep on waving your own handkerchief ìwọ náà bẹ̀rẹ̀ sí ju aṣọ òdùdú rẹ. and begin to prophesy. ó bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀. Don't forget, the just shall live by faith. jọ̀wọ́ má ṣe gbàgbé o pé olódodo yóò yè nípa ìgbàgbọ́. We begin now. a ó bẹ̀rẹ̀ báyìí. To yourself. In the mighty name of Jesus, I fly over every mountain, ní over orúkọ every jésù mountain of sickness, mo fò. over every mountain of poverty, kọjá gbogbo orí òkè tí over every mountain of àìsàn sorrow. tí ìbànújẹ́. Go ahead, open your mouth. tẹ̀síwájú báyìí kó o bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ̀. Just keep going, keep going, keep going. Open your mouth, say it. The Lord is listening. And you will be amazed at the testimonies that will follow. I fly over every mountain of sickness, over every mountain of sorrow, over every mountain of failure, over every mountain of fruitless efforts. I fly from now on over every mountain, blocking my way.
And so shall it be in Jesus' mighty name. Amen. Will you please lay the handkerchief on your own head now? Ẹ jọ̀wọ́ ẹ kó àwọn aṣọ náà lé orí ara yín báyìí. And please, remember the just shall live by faith. Ẹ jọ̀wọ́ ẹ rántí pé olódodo yóò yè nípa ìgbàgbọ́. Whatever you say tonight Ohunkóhun tí ẹ bá sọ ní àṣálẹ́ yìí, is established forever. títí ayé la fìdí rẹ̀ múlẹ̀. With the handkerchiefs on your head, Pẹ̀lú aṣọ ìdílé lórí rẹ̀ báyìí, talk now. ẹ sọ̀rọ̀ báyìí. I say from now on, Pé láti àkókò yìí lọ, Adeboye, Dáramọ́lá you go from victory to victory, yóò máa tẹ̀síwájú láti ṣẹ́gun sí ìṣẹ́gun. from power to power, Agbára wọnú agbára. from success to success, Àṣeyọrí wọnú àṣeyọrí. from glory to glory. Láti inú ògo sínú ògo. No more sorrow, Kò sí ìbànújẹ́ mọ́. no more death, Kò sí ikú mọ́. no more failure. Kò sí ìdùbọ̀lẹ̀ mọ́. Go ahead, talk to yourself, prophesy to yourself. Thank you, Father. Thank you, Father. Oh, blessed be your holy name. Oh, yes, thank you, Almighty God. Remoko shekera makatunde remoko tunde. Inke kero monko ronde remakashike tende remoko ronda mamahike kero moko shike. Thank you, Father. Thank you, Jesus. Thank you, Lord. In Jesus' mighty name, we have prayed. Amen. And so shall it be in Jesus' name. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Beginning from now, Láti àkókò yìí lọ, that level where the enemy can never touch you again will be where you will reside. Amen. Ìpele gíga ni tí ọwọ́ ọ̀tá ò ti lè tó ọ ló máa gbé ní orúkọ Jésù. That position in life Ipò ni nínú ayé. that you will never need to beg anybody for anything. Èyí tí ó dé tó ní láti bẹ ẹnikẹ́ni fún ohunkóhun mọ́. You will reach that one very soon. Amen. Láìpẹ́ yìí ló dérú ipò bẹ́ẹ̀. All those who think that they will block your way to your destiny, Gbogbo àwọn ìtọ́rọ̀ wípé wọ́n di ọ̀nà mọ́ débi àyànmọ́ rẹ. in their very presence, Ní ojú wọn gangan. you will reach your goal. Amen. Ó débi ìlépa ayé rẹ. All those who have constituted themselves to obstacles to your joy, Gbogbo àwọn wọn ni tí wọ́n ti jẹ́ ìdìbòlù ní ojú ọ̀nà ayọ̀ rẹ. they shall be relocated tonight in Jesus' name. Amen. Gbogbo wọn pátá la ó ṣì nídìí ní àṣálẹ́ yìí ní orúkọ Jésù. You will never know failure again. Amen. Ó ní bíbà kan mọ́ àlùbọ́lẹ̀ mọ́. You will never know defeat again. Amen. Ó ní rí ìjákulẹ̀ mọ́. Your joy from now on will begin to overflow. Amen. Ayọ̀ rẹ látàkùn ìlọ yóò máa gbàkú wọ́n sílẹ̀. So shall it be. Bẹ́ẹ̀ ni yóò rí. In Jesus' mighty name we have prayed. Yorùbá la Jésù ni a ti gbàdúrà. Wave the handkerchief to the Almighty God and shout a very big hallelujah. Ẹ̀jẹ̀ ká ju handkerchief náà, a sì kí hallelujah. Glory be to God. Amen. Amen. God bless you. You may please be seated. Olúwa yóò bùkún ẹ jẹ́ ká jókòó. I want to encourage you A fẹ́ rọ̀ wá.
If you have any sick fellow at home, tí a bá lẹ́nikẹ́ni tó ń ṣàìsàn nílé when you get home, tó bá délé lay the handkerchief on the fellow ṣáà gbé aṣọ níjú ìdílé ẹni náà lórí and be ready for surprises. kí a sì máa retí ìyàlẹ́nu tó ń gbòjì kan. If your business had not been doing very well, tó bá jẹ́ pé iṣẹ́ okòwò rẹ̀ ò tí máa tẹ̀síwájú dáradára lay the handkerchief on the source. ṣáà gbé aṣọ yìí dé orísun náà. You'll be amazed at what will happen. ohun tí ó ṣẹlẹ̀ yóò yà ọ́ lẹ́nu. And if you're a pastor and your church has not been growing, tó bá jẹ́ olùṣọ́àgùtàn tí ìjọ rẹ̀ ò tí máa dàgbà. soon after we finish the convention, ní kẹ́lẹ́dá bá ti parí àjọ̀dún yìí take this particular handkerchief to the church ṣáà mú aṣọ nìjú yìí lọ sínú ilé ìjọsìn náà. and use it to clean all the chairs, all the pews. ṣáà lò ó láti nu gbogbo àga inú ìjọ rẹ̀. You will need to build a new church very, very soon. láìpẹ́ jọjọ ó máa kọ́lé tó tóbi dáradára. And if you carried somebody here tonight, tó bá jẹ́ pé ọgbẹ́ni kan wá sí ní àṣálẹ́ yìí because we won't be able to lay hands now, time is fast spent. nítorí pé àní láǹfààní láti gbọ́wọ́lé ní báyìí. In any case, what God wants you to do is lay this handkerchief on that fellow. ohun tí ọlọ́run tẹ̀ fẹ́ kó o ṣe gan ni pé aṣọ ìlú yìí gbé lérú ẹni bẹ́ẹ̀. And you see what will happen before tomorrow morning. tó dàárọ̀ ọ̀la ọlọ́run yóò ti jẹ́rìí agbára rẹ̀. And then those who might still want prayers, please, you can report tomorrow at 11 a.m. Ministers of God will be around to lay hands on you too. òye tẹ́ bá ti ń fẹ́ àdúrà tó bá di òwúrọ̀ ní aago mọ́kànlá ẹ ṣáà máa bọ̀ níhìn àwọn ìránṣẹ́ ọlọ́run yóò wà ní láti gbàdúrà fún yín. It's time to thank God for what He has done. àkókò tó láti dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ohun tó ti gbé ṣe. Oh, thank you, Father. bàbá ẹ ṣeun. Is that how you can thank Him? ǹjẹ́ ohun tá a lè fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nìkan rèé. Amen. amen. The Lord said there's someone here tonight. olùdarí nìkan wà ní àṣálẹ́ yìí. He asked me to tell you ó ní kí n sọ fún ọ. that which is causing you sleepless nights nǹkan ni tí ó mú ọ ní tí ò fi rọrùn sùn ní àṣálẹ́. will be over before the end of this month. amen. yóò dópin lóṣù yìí tó parí. I thought the service is over. But Daddy says there's someone here, and I want to say amen to this one before I tell you. mo fẹ́ ṣe àmì sí eléyìí kí ẹ tó gbọ́. The Lord said there's someone here tonight. olùdarí nìkan wà ní àṣálẹ́ yìí. He said, write it down. ó ní kẹ́ ẹ kọ ọ́ sílẹ̀. It is tonight that your greatness has started. amen. olúwa ní àṣálẹ́ yìí gangan ní ìgbéga rẹ tí sọdí ńlá rẹ bẹ̀rẹ̀. Let us take our thanksgiving offering ẹ jẹ́ ká mú ọrẹ ìdúpẹ́ wa jáde. and with great joy, àti pẹ̀lú ayọ̀ ńlá. great joy, pẹ̀lú ayọ̀ ńlá. because of what God has done and what He's about to do. pé ní orí torí ohun tí ọlọ́run ti gbé ṣe àti ohun tí yóò tún ṣe. You dance forward to the nearest basket to you. ó jò wá síwájú ní ẹ̀gbẹ́ rẹ lọ́tún tàbí lósì tàbí níwájú rẹ ó rí ohun tí wọ́n fi ń gba ọrẹ níbẹ̀. I hope the ushers have placed baskets in the congregation because all of them can't come forward. mo dá mi lójú pé àwọn ẹ̀ṣọ́ ìjọ wọ́n ti fi ohun tí a fi ń gba ọrẹ yìí sí gbogbo àárín ìjọ káàkiri. If you look to your right or left, you are likely to find a basket there. tó bá wo ọ̀tún tàbí òsì rẹ tàbí iwájú rẹ tàbí lẹ́yìn rẹ ó rí nǹkan kan tó fi ń gba ọrẹ níbẹ̀. How many of you want to say thank God that it doesn't rain today? mélòó ni a fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé òjò rọ̀ lónìí. What will we have done with all those people who are outside the auditorium? kí ni àbá gbé ṣe nítorí gbogbo àwọn wọ̀nyí tó wà níta tó ń ráyè wọlé yìí. All those who blocked the road of His Excellency, they couldn't let him come in. àwọn wọ̀nyí tó wà lójú ọ̀nà tó ń jẹ́ káwọn gómìnà wa kan ráyè tètè wọlé. I think the time has come for us to begin to get ready for a new auditorium. mo rí gbangba báyìí wípé àkókò ti tó fún wa láti máa gbáradì láti kọ́ gbọ̀ngàn ńlá mìíràn.
This one has become far too small. Eléyìí ti wá di eléyìí tó kéré jùlọ fún wa. Who is that fellow whose greatness has just started? Ti alẹ́ni náà, tí sísọ ní ńlá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Well, over to you. Let's dance and give God our thanksgiving offering. Ẹ jẹ́ ká jó, ká fi ọrẹ ìdúpẹ́ wa fún Ọlọ́run. Hallelujah. Hallelujah. Amen.